Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Andi ade ni ade yamawa ibeni mo walare mo ti wa nbi lati nkan bi ago meje koja ogun seju tori lodo won ago meje abo ni won ma ri awon to ba wa ni odo won sugbon nigbati mo debe olopa ti mo lo ba oni ki ni so ri e po nbo wa ba mi ibeni mo wa ti awon kan na fi de ton wa wo eyan ti won kan nibe wa salaye fun won pe mo ti ri olopa kan oni ki nduro awon yan bala awon mo bi ti won mo nti awon eyan mo la fi jo ni anfani lati jo wole papo igba ti mo si wole mo ri oloye Sunday Adeniyi Adeyemo mo ba won soro won ba mi soro oro tan so ti ju bi iseju kan si iseju ka bo lo ti ikanu awon lofa ye fi de to fi le gbogbo wa jade pe a leto lati wole lai je pe agba ase lowo awon awa wa ni ta pada igba to wa ba wa ni ta o salaye fun wa wi pe ta la nwa awon to won so en ti won wa emi ni oloye Sunday ni mo nwa o si ni ti nbe lodo awon ni pe enikan kan o le ri won leyin afoka awon ki lo nje afoka ni agbejoro won o ni leyin agbejoro won pe enikan kan o le ri won pe ki ma lo ibi ti nkan de duro ni gege bi mo se nso ko ti daju pe o gbe won lo si ile ejo laaro ko ti daju gbogbo bo ba Oh, it's so.
Nothing do baba o baba de okay o hello digbi oga de here hello number 1 iyen ko oh bi ana ri iyen de America to le for London say igbo o ni wa igbo o digbi mo bi ana ri awuza so wa de don si se kini ko se de ba igbo ko ama ara ni ko to wa I know of Naku. So to get it. Oh yeah, then go back. Kali, how about that, Kali? What you forget? I got the other father, Jack.
Ni jawo
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Oswobi.